ẹ jẹ́ ń ká ládùn fẹ́ òye ẹ bá ń ká ládùn fẹ́ òwa Kọ́láwọlé ọkú ọdún wo ni ẹ bá ń ká ládùn fẹ́. ẹ jẹ́ ń ká ládùn fẹ́ òye àdùnfẹ́ ọkú ọdún o ẹ bá ń ká ládùn fẹ́ òwa olówó oríye wálé Kọ́láwọlé ọkú ọdún wo ni ẹ bá ń ká ládùn fẹ́. Kọ́láwọlé Musa Odeleye ẹ bá ń ká ládùn olówó fẹ́. oríye wàndèrè ẹ bá ń ká ládùn fẹ́. bàbá kẹ́mọ̀ pé kí ni ọ̀hún dé mi lápàtẹ́ èdè mọ́kù ìjà o àpẹ́ nítorí ọkùnrin mẹ́ta àtàbọ̀ tí wọ́n gbèlè yẹn kẹ́ ṣoṣo olówó orí iye wà dé o bàbá tèmi tọpẹ́ bàbá tolúwa ni bàbá tèmi dayọ̀ bàbá tọ́lá ni o ọlọ́jọ́ òbí dákun mọ́ gbẹ́sẹ̀ bàtà nìkọ́ onílò níjẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀ ọmọ Fadékẹ́ ló gbé mi wá bí o ó ní Làbákẹ́ dákun mọ́ bá mi kì í ayé mi máa ń dalẹ̀ máa ń sùn tí ó máa ń ṣúgà ọ̀nì ó yá ẹ̀bá mi pọ́n ọkọ mi lé Kọ́láwọlé ẹ̀bá mi pọ́n sùwìtì lé o Musa Odeleye àdùnfẹ́ mi bàbá tèmi tọpẹ́ ọ̀ní mi bàbá tolúwa ni dàlí mi bàbá tèmi dayọ̀ ìdùnnú mi bàbá tọ́lá ni olówó orí ọmọ Fadékẹ́ o bàbá fòdì ìbò ìsì Kọ́láwọlé ní ìṣọjọ́ mi o ẹ bá mi pọ́n ọkọ mi lé. Kọ́láwọlé ó ti yánú pàdó bàbá òbí ọlọ́mọ aya rẹ ní délé yìí o Ikoyi ẹ̀sọ́ ọmọ agbọ̀nyún yábì lọ́lú nìyí ọlọ́tẹ̀ ní ọmọ àlérí ikú ogun gbọ̀ngbọ̀n mo kanlẹ̀ kó ogun ọmọ àbàtì èyí ó ní kò yí sọ́rọ̀ ogun àbọ̀ ọ̀rọ̀ ogun tó lọ ẹ̀yin lọ́ máa síjú apọ́pù ìdìdì dágbọ́ fa sọ́fún yọ̀yọ̀ bá a báńkì kò yí o agbọ́rọ̀gùn tó ṣe bọ́ rí pé mo wà lọ́dọ̀ rẹ̀ ẹ̀yin ní Ikoyi ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí yàrùn ọ̀tẹ̀ ẹ̀yin lọ́mọ gbẹ̀yìn ọmọ gbẹ̀yìn tí so mẹ́sìn lẹ́yìn ọ̀run gbàgbàgbà lẹ́yìn òun ni ò jẹ́ kẹ́sìn oníkó yóò lè yẹ kó Kọ́láwọlé dákun mọ́ kí èso wù ẹnu mi dáadáa ọjọ́ kẹ́ni tí oníkó yìí kú ojú mi pa alóòsì àgbà níwé tí ìjà àmọ́ mo kúrò lọ́mọ àgbẹ̀kọ́rùn ro ní orin wọ́n gbẹ́lẹ̀ kan ìkótó wọ́n gbẹ́lẹ̀ kan ìkòtò lọ́jọ́ ìjọsí wọ́n bo oníkó yìí mọ́ bẹ́ẹ̀ ọ̀rí agbẹ́dẹ́gbẹ́dẹ́ oníkó yìí ló sùn bẹ́ẹ̀ àtàrí oníkó yóò sùn bẹ́ẹ̀ ọmọ gbọ́nàgún balẹ̀ wọ́n á jórí o àkàlàmọ̀gbọ́n balẹ̀ wọ́n á jẹ̀dọ̀ bọ́tẹ̀ ìtẹ̀rẹ́ bá balẹ̀ wọ́n á jẹ́ ẹ̀fún akọni délé ọmọ ogun lọ́tún olè lọ́sì ọ̀rí ìran oníkó yìí wọn èé gbéwúrẹ́ bẹ́ẹ̀ ni wọn èé gbágùn tán àmọ́ bó ní kò yí bá róbìnrin rọ̀gbọ̀dọ̀ tó dàbí ẹ̀gbin wọn á fi sara rìndìn nínú ilé bàbá ètò bí ọlọ́mọ ni ẹ̀sọ́ kò yí ọmọ agbọ́lù ogun sọ ní wùkẹ̀wùkẹ̀ bí mo bá rìn léyìn o àwọn aláìmọ̀kẹ́mọ̀kẹ́ wọ́n á sọ pé ní kò yé ẹjọ́ òkété irọ́ báláwo ni wọ́n pa Ikoyi jò kété o ṣebí sí àsìkò ni bàbá yín fi ṣe orí ogun ló bólúkò yí nínú gbọ́ lẹ́fi dolúgbó ogun bó ní kò yí lọ́nà lẹ́fi dolú ọ̀nà nílé yìí o ìran ní kò yí kan wọn kì í bẹ̀rù ogun níwájú ogun lẹ́yìn ogun lọ́tún ogun lósì ẹ̀sọ́ kò yí tọ́rí wọn kì í gbọ́fà lẹ́yìn ògbàgbà wájú ni bàbá yín fi gbọ́ta bí mo bá ń kílé bàbá rẹ̀ wọn ní dákẹ́lá Labakeakewi lè mi jẹ́ ìbẹ̀ lọ́dọ̀ òkun mi kéré mi kọ́ ní kò yí ilé o ní kò yí ilé ọba lágbàjà wọkọ̀ ní kò yí ilé. Ikoyi ilé o Ikoyi ilé Ikoyi ilé o Ikoyi ilé ọba lágbàjà wọkọ̀ dé Ikoyi ilé. Ikoyi lágbàdé fún o Ikoyi lágbàdé fún Ikoyi lágbàdé fún o Ikoyi lágbàdé fún o ní mẹ́ta. Ikoyi lágbàdé fún. Ikoyi nílé rẹ̀. Ikoyi nílé rẹ̀. Nílé àkórógùndó. Nílé àkórógùndó. Ọmọ adìyílẹ̀ dó. Ọmọ adìyílẹ̀ dó. Jábí ńlọ́lù mọ̀mọ́ òjì o. Ọ̀kẹ́rẹ́ láì. Jábí ńlọ́lù lèmi kí. Kọ́láwọlé àdùnfẹ́ o. Ọkú ọdún tó ní ọ̀sìn wá ṣeyẹ. Aya rẹ̀ mọ rírì rẹ̀ ló ṣe gbé mi wá bí òye wa dé ló gbé mi wá bí. Ọmọ Fadékẹ́. Ó ní mo worí mú mẹ́rẹ̀ẹ̀rin àgbálá yìí o. Mo rẹ̀ èèyàn tí ó ṣe bí ire àdùnfẹ́ mi olórí ire. Ọkùnrin takuntakun ọkùnrin takuntakun.
ní MUSA ODELEYE ADUNFE o oníwọ̀de bẹ́ẹ̀ mi. ADUNFE sọ́dún ayọ̀ ẹ bá kí pọ́ńkú ọdún. ADUNFE sọ́dún ayọ̀ ẹ bá kí pọ́ńkú ọdún o. Oúnjẹ tó dára ni mo ṣe fún. Ẹ̀fọ́ ẹlẹ́mìí méje ni mo rò fún o. ADUNFE sọ́dún ayọ̀ ẹ bá kí pọ́ńkú ọdún. Ikoyi ẹ̀ṣọ́ lọ́kọ mi Ikoyi ẹ̀ṣọ́ lọ́kọ mi ẹni bá nà mí dáràn ẹ ti dáràn ṣe o. Ikoyi ẹ̀ṣọ́ ọlọ́kọ mi o. Ẹni bá nà mí dáràn ẹ̀fẹ́ tẹ́. Àwọn ọmọ rẹ ní nǹkan mọ̀ sá ọdún wọn ní ìyá ní wúrà bàbá ní jígí o. Wọ́n ní ẹ̀kú ọdún tó ní ẹ̀sìn wá ṣèyí lórí ire bàbá. Wọ́n ní mo worí fún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wọn ò rí èèyàn tí ó ṣe bí rẹ bàbá mi ọkú ọdún tó ní ọ̀sìn wá ṣèyẹ. Ọdún èyí tó wá ṣe léyìí ò ní ìjà ṣe mọ́. Ọgbẹ́ mẹ́mẹ́ bí ọgbẹ́ ta ní nkọrin ewì sí ọ létí o. Ta ní nkọrin kì í ọ̀làdẹ. Labakeakewi lè mí jẹ́ o. Èmi lọ́mọ kékeré tí fẹnu kọrin fọ́ba. Tí kò fún joyè tí kò fún gómìnà. Òpó mú lérò ní ìpàlọ́ bàbá mi abilé sọ ara wa lọ́bọ̀ lóyún tán. Ọkú ọdún tó ní o wọ́n sì wá ṣẹyẹ. Dance away your sorrow, dance away your sorrow. Oye o, dance away your sorrow. Ọlọ́jọ́ ìbí mo kí ẹ o, dance away your sorrow. Oye o, dance away your sorrow. Àṣeyí ṣàmọ́dún mo kí ẹ, dance away your sorrow. Oye o, dance away your sorrow. Gbé bọ́dì sókè o, máa gbé bọ́dì sókè. Oye o, má gbé bọ́dì sókè. ADUNFE